ìṣẹ́jú àáyá ni ìròyìn. ìròyìn ní ìṣẹ́jú àáyá. ìkànnì Jígí Alára 24. ó tún ti yà òwe jájọgbọ́. lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá. ìròyìn ní ìṣẹ́jú àáyá. ìròyìn ìṣẹ́jú àáyá láti lè ṣe Jígí Alára 24. Ọdẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá lóníròyìn. Àwọn agbófinró ṣàwárí sẹ́nítọ̀ tó ń se oúnjẹ fáwọn olùwọ́de. Ìbẹ̀rùbojo mú àwọn ìpínlẹ̀ kan tó bẹ́ẹ̀ tí wọn kò fi lè jáde fún ìwọ́de. Gbajúmọ̀ ní nílà ìyá ara mi, ṣùgbọ́n ṣé bó ṣe kí ọmọkùnrin rí ni mo ṣe rí ìrora àwọn olùwọ́de Nàìjíríà. Rògbòdìyàn bẹ́ sílẹ̀ ní Kánò, àwọn olùwọ́de yàbò ilé ìjọba, gómìnà gbàràtà. Mo lọ fásitì, àìríṣẹ́ṣe ló sọ mí di ọlọ́kadà, wọ́n tún fi àdá lé mi kiri. Olùwọ́de kan sọ ẹ̀dùn rẹ̀. Lórí ìwọ́de ebi ń pa wá, kò kéré ní èèyàn 17 tí wọ́n ti gbẹ́mìí mì ní ìpínlẹ̀ Àbújá, Kánò, Niger, Borno, Kaduna àti Jigawa lásìkò ìfẹ̀hónúhàn tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Lórí ọ̀rọ̀ ìwọ́de tó wà nílẹ̀ yìí o, Wike lọ bá Tinubu, ó ní ìjọba àpapọ̀ ti ṣetán fún àsọyépọ̀. Ọmọ ọ̀dọ́ jẹ́wọ́ pé òun lòun pa ọmọbìnrin tí adájọ́ Ajímọ̀gbọ́bí àbí èyí tó ṣaláìsí láìpẹ́ yìí. Àwọn olùfẹ̀hónúhàn Èkó padà sí Ọjọ́ta láti parí ohun tí wọ́n bẹ̀rẹ̀ nígbà tí àwọn kan padà síbi iṣẹ́ òòjọ́ wọn. Àwọn ọlọ́pàá ju tear gas sí àwọn olùfẹ̀hónúhàn tí wọ́n lọ sí Eagle Square ní Àbújá. Ìpínlẹ̀ Jigawa ti kéde ìséde wákàtí 24 lórí ìfẹ̀hónúhàn tó di wàhálà ní agbègbè wọn. Tó ìlú kò pọ̀, àmì jù báyìí lọ lábala ìròyìn ìṣẹ́jú àáyá láti lè ṣe Jígí Alára 24. Orúkọ tèmi ìyípadà èmi ni Ọdẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá. Títí di ìgbà mìíràn tá ó fi àti ayọ̀ pàdé. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí ìkànnì yìí fún àwọn ìròyìn àjá àbálẹ̀ àti àwọn ọ̀rọ̀ tó jẹ ojú gbèsè ọ̀rọ̀ ọgbọ́n. Èmi ni ti ní tòótọ́, ire kàbìtì. ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. ìkànnì Jígí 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 Alára. Jígí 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 Alára. Jígí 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 Alára. Jígí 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 Alára. ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.